الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته أرجو فلا سبحانه وتعالى تتنشوا كولو ردادا إلي تامسي الإسلام أترى لكم كيولون أتقر فنبي محمد صلى الله عليه وسلم أنت الله سبحانه وتعالى تسينا وكسي إلي توفين داجو إلي توفين لولا جفون أن كوكوا أرجو الله سبحانه وتعالى كبوا سريكويك أتقر fasiwaju da anabi wa muhammad ati awon ale re ati awon sahaba re ni ibita wa ona ni won pe ni kini o ilorin kwara state ilorin giriali mi so inu ibita wa wa yi gangan ohun ni university awon baba wa afagba to se wi pe won o se fowo ro seyin ni ile yoruba ti won pe bi bayi ni university muhammad kamalud-deen university iyen ti sheikh wa muhammad kamalud-deen al-adabi rahimahullahu ta'ala adabi allah subhanahu wa ta'ala ko ba saforijin ibi ti won ba ku si tori ko se nikan to ma waye ti ko ni ibi ti o ba ku si awa si lecture ti mallam yusuf adepoju ti won ba se ni ni Ilorin ni Atibian lawa wa kile pe marafila ah e ba si yen si o ko be pe lawa wo wi pe nam admirality villa lawa pe a gbodo wa si ru Ilorin bayi ka wa mo de university awon odo awon baba wa Sheikh Muhammad Kamalud-deen al-Adabi gbogbo be na la nwo yi o gbogbo be ni a se kini o o la nwo yi adepo ta wa bi bayi o awon e ba mi gbe sokan awon mallam na wa bi ben mo ro pe ti won soro gbogbo bi bayi pata wallahi akoko temi ma de bi bayi ri laye ohun lele ta de bi allah subhanahu wa ta'ala ibi to ti de bayi o si n tesi waju si ni gbogbo ti won wa fi se ni inawo ni alafia ni olorun mo ba wa pese re olorun ba wa pese re e wa ra won sheikh wa Muhammad Kamalud-deen al-Adabi abi Allah subhanahu wa ta'ala ko ba wa ke won ko ba wa ge won ko ba wa ke won ko ba wa ge won ninu awon afa to se wi pe won ti ku sugbon gbogbo nta nri leyin won na ni wi pe won o pepe si die bo gbogbo nta nri leyin won na ni wi pe intan pepe si na ni imo Olorun ni okan soso sugbon mo ja gbagbe ba ti so wi pe ko senti oni bi to ku si awon bi Allah subhanahu wa ta'ala gbogbo bi tan ba wa ku si kolon ko wa saforijin fun won kolon ko wa e ba won e sami ni amen e kolon ko wa saforijin fun won kolon ko wa saforijin fun won ko ba samojuko fun won gbogbo awon tan tun wa fi leleyin won na internet awon na ti won promote o na ni mimo Olorun lokan mimo Olorun lokan mimo Olorun lokan e ba wa se gbogbo bi bayi o be ni o da pe faculty of science popo o o da pe university library lele library lele be university library lele wallahi bi bayi o a si ma de gbogbo be na yi bayi o to bi po wallahi o to bi o si joju o si kanka be ni o fortress university iyen ti akadib kọlọ ọba subhanahu wa ta'ala ko ba wa gbe ona dide e ko ba wa gbe ona dide e be kan le wa mo be lọ wi pe won wa fe pa university ohun won tin se lo wa ni ah e wa ri mallam eyin won na pare olomo jo sele si won olorun jo pare loju won o kere nu tọlọ ọba le se wallahi to ro na ọba subhanahu wa ta'ala o ti sore to ju yen lo fun aimoya awon eyan ninu kini o ninu aye ta wa yi bi bayi o to bi po geskia no ile o tun wa se kire o tun wa kerun lori to lo tun se fun won o o tun kere ibo leleyi entrepreneur center allah akbar senate building okay ko ti pari rara o abi allah subhanahu wa ta'ala ko tun jo gaju bayi lo ko tun jo ju bayi lo ko tun jo ju bayi lo inu mi dun lati wa bifa lecture room si gba won ile allah akbar
Central Mosque yẹn lọ kan yẹn. Allahu Akbar. Okay, bi bayi ni. Senate building. Allahu Akbar. Ilorin gẹri alimi. Se ara re na ni biti. Kolo ti ojo ra won yen. Okay, inu agba na lo wa. Allahu Akbar. Clinic center. Oh, a ri ngba ta nbo lo to. Eh. E kan ara ja won to duro mo ba. E so gba won ti o duro na. Faculty of Humanities. Social Management. Okay. A po ta wa ke si mi nikan. A po ta wa. Allahu Akbar. Yay! Ibi te lo ko si yi. E sa mo camera mi gba te. De ti lo gbe mi konu mi o. Allahu Akbar. Ehe won se nbo. Awa na se ari bo sa se to abi Allah subhanahu wa ta'ala ko mo ba wa dawo kere duro lori baba wa Muhammad Kamalud-Deen Al-Adabi. Ko mo ba wa dawo ikere duro lori won. Iwa yi to bi po o. Allahu Akbar. Allahu Akbar. Ah, you la won le bayi. Our classroom, okay. Our classroom, our departmental. Pa ko imo ibadara tele. No, post time e be. Eh. Okay. Administrative block. Administrative block. Admin lele. Admin, okay. O le wa school ko mo ra won yan. Mo debi, yo kokko debi na. Yo debi o da o. Awon ta wo school na ti debi. Gate jamia lele. Awon ibayi wa, awon ibayi na ti. Okay. Ale debe. Okay. Administrative block. Allahu Akbar. Ah, abi Allah subhanahu wa ta'ala ko ba wa fele sinu si olori awon baba wa Sheikh wa Kamalud-Deen Muhammad Kamalud-Deen Al-Adabi tori wipe ko si nkan kan tawon to nse ise yi ti eh wa gba mi ki lo gbe leyin na Al-Imam Abdul Latif Albani Albani giri ko leleyi o ha eh ile mo tun se pe ni ki la mu o ko nidi won gba si won gbo si blocking ko si gba eh o yo boni re yo ni in ta fi mo pe kan binu wa necessarily ni sa tun buyan ni sin ni bayi a ba so ran baba yin pa n paro kankan bayi si ba kan soro a kan sa dua ni ta ba raye gan tan ba ti si ti awon baba wa Sheikh Adam a lo be na awon kan le mo welcome eyan de awon le mo wa friendly to ba eh won le ko awon tan tako awo ti tako Sheikh Adam rahimahullahu ta'ala isokusu esin nikan la le mo faramo. Okay, gate lele bayi masjid lele abi Allah subhanahu wa ta'ala ko mo do awon baba wa Sheikh wa Muhammad Kamalud-Deen Al-Adabi ati gbogbo awon e o na ni mo nso pe ko lo yen yato sira won ben enu agba lo wa ben won le nile onle la to gbe mo ile onle ko do na ko lo yen yato sira won ko lo yen yato ko lo yen yato sira abi Allah subhanahu wa ta'ala gbogbo awon to wa gbese lowo na te pe won se leyan baba wa kọlọn ko ba wa sawon na lesun lore kọlọn ko ba fi sinu mizanu hasanati won tori anabi sallallahu alaihi wasallam gba to nso so wi pe ti omo edadamu to ba ti ku gbogbo se re ti pari na ni illa min salas afini bi awon kan meta inu tanabi sallallahu alaihi wasallam to so ohun na ni sadaqatun jariya min sadaqatin jariya teyan ba ni sara teyan se je pe wa nsan leyin eyan kede bi kenyo ku ka mo din kale yin re ru yen ko bi eni to gbe bo ol abi kan pa mo gbo yen ko bi eni to gbe bo ol ni awon to je pe lada yen san lo si lo n ba labi ko polo kan laruba wa bi ka mo ko mo sala si so do wan bi bai tori mo sala si etan
olomo ja lomo bu ti o wa tan masalasi leyin lehen so masalasi etan ninu e tanabi sallallahu alaihi wasallam to tun so ohun na ni imo teyan ba eyan ko awon eyan ni mo ni se wa nlo imo yen leyin awon eyan sanfani lara re irubi ta wa nsin bayi imo ni won fun jade nbi in to fa to pe awon sheikh adam lada awon otan na ni tori bi pe imo ni won file awon eyan de n keko yen won keko yen won keko yen won mo gba lada lo kolon bi ta baba wa tan ba kusi kolon ba samoju ko fun won awon baba muhammad kamaluddin al-adab university na tun ti ni yi so bi won se n comment won comment won comment won comment yun lada won mo se kini o lo ma po si la bi pe ko se nikankan to le ni lada to anabi wa muhammad sallallahu alaihi wasallam tori gbogbo wa ta fi ku la anabi mo gba lada lori wa anabi to wa so wi pe bakan na omo re teyan fi le to wa n sadua fun yan leyin gba teyan ku tan lemi bi atani kan fi soro njo kan pe eyan ni sin bayi o ni omo omo yen wa n sadua fun ni bi eko kan lododun o fe yeyin baba pada wa n sadua fun ati to n sadua fun ni gbogbo gbe wo lomo gidi omo gidi le ta ko n sadua fun gbogbo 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 bi ta fe lo hadith yen ni wi pe yin ta baba ti won fi le lawon omo atawon to sumo won o na ni won promote leyin won so must pa won yen se wa n keko nbe tan keko nbe olado mo ba won lo bi je wi pe ba eri pa le mo so wi pe ko se nti o ni bi to ku si ke se ebu o en to ba si ta ko wi pe eni ti o eni wa so ni pe ah an baba wa won ni bi to ku se nkan to wa ta ko pe fi n bu won ni iru eni yen gangan ba o ti po olorun ba atanabi ni ronu to ra nabi gan je ka mo wi pe ese ta n da ohun gan la si fi n ri me anu so pe ko ba je pa ba dese mo ni olorun so pe won ba ko mi wa pe pa se n dese tan toro aforijin ohun lo ja si tun mo wa gan laye olorun mo ma design re be ni bolorun se fi saye nu sugbon ke wa se pa so polorun wa ni fe si keyan mo dese o sugbon olorun ti mo ko si ba se fe rin tori o ni mi e ta ba n soro nipa oro qadar ati pe a ba n soro nipa mashia a ma soro le qawniya ayi tolorun ba fi ati tolorun ba o fe orto ni abala be ko se en kankan to se nkankan o da ko da tolorun ba o mo si bí fẹ́ni tó jẹ́ kẹfìrí ọlọ́run bá mọ̀ sí ṣùgbọ́n kí èsè pọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí kó jẹ́ kẹfìrí ẹ̀kẹ́ pọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí ṣùgbọ́n tọ́lọ́run bá ti kádàrà mọ̀ òun náà ní í ṣe yẹn ẹ̀kọ́ àwọn mímọ̀ fẹ́ mọ́ sẹ́rì pé jẹ́ kẹfìrí ta jẹ́ kẹfìrí sọ́lọ̀ wa mọ̀ sí ni àní ọlọ́run bẹ́ẹ́ sẹ́ni tó nífẹ̀ẹ́ sí kéyìn mọ̀ ṣẹ́ ṣùgbọ́n kí èsè wí pé bóyá ọlọ́run bò ṣe kí ni o ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan bá wa torí mo rí pọ́rọ̀ yẹn ó rí bákan ẹ já lo University of Ilorin ìsìn lápẹẹrẹ àfáwa kan náà fún mi lápẹẹrẹ ẹyìn stars of life jabata ẹnìkan náà pè mí tán bí mi bèrè pé bọ́t gbàtọ́ ló mọ̀ ìpé bóyá gbowó mọ̀ ṣe ẹ̀ wáyé tó tún wá fẹ́ fi yà jẹ wá wọ́n wá ní ó fẹ́ mọ blame ọlọ́run fún pé ọ̀rọ̀ rán ni yóò yé nísìn wọ́n ní káwọn àwọn tó fẹ́ wọ University of Ilorin uni Ilorin ti mọ̀ pé yẹn 20 làwọn ó gbà wọ́n wá ní kéyìn 1000 kan wá ṣe kí ni o kan wá ṣe exam lápẹẹrẹ ni o ẹnìkan wá ní èmi ò lọ pé yẹn 20 náà fẹ́ gbà ṣe pé kò sẹ́ńtì ò ní lọ gbogbo apátánà láwọn ṣe kí ni o láàmọ gbìyànjú bẹẹ lọrọ ọlọrun náà ṣe rí gbogbo apátánà láàmọ gbìyànjú tí wọn bá sọ pé èmi ò gbìyànjú mọ tèmi o a jẹ pé náà tọlọ wulẹ sọ pé wọn ò wọná o ti tètè já mọ pé ìwọ wà nù wọn nù gbogbo àná láàmọ gbìyànjú kálukú mọ ṣiṣẹ tọ ó dìgbà tá a bá tó ń ṣe é lọ tá à ń ṣe é lọ nítorí yẹn bá wá parí ayé ẹsì wọn wà ní a ní tọlọ bá ṣe kí ni o tó kádàrà mọ nìyẹn tó ra lẹsẹ tó bá wà bí mo ṣe wà ní ìsìn mo lè decide pé mi ò kírun mọ ọlọmọ jàrí rẹ èèyàn lè sọ bá ń pé òun ò kírun mọ èèyàn dẹ́ lè decide wípé mo fẹ́ mọ kírun dáadáa símọ̀ sin lọ́hùn sí ọlọ́run ti fún wa ní olè ṣe lé èyí téèyàn bá padà wà á mú fúnra lára rẹ̀ á ní ọlọ́run bá mọ̀ sí lóòótọ́ o ṣùgbọ́n àní sọ wípé ọlọ́run bá nífẹ̀ẹ́ sí aburú torí a kì í sàfi ti aburú sọ́lọ̀ gbé ọlọ́run bọba aláburú ni o ṣùgbọ́n gbogbo ara mọ̀ wípé kò sí ìtọ́lọ́ ọba tí ò lè ṣe kí ni o tí ò lè ṣe inú méjèèjì so tá a bá ń sọ pé èèyàn pé ó níbi tó kù sí kì í ṣe èbú ọlọ́run ọba subhanahu wa ta'ala ló ti dá wa táwa níbi tá a fẹ́ kù sí sáwa fẹ́ dàbí ọlọ́run ni. alẹ́ dàbí ànábì gan sọ̀lọ́lọ́ àlẹ́ ọ̀sẹ́lá sáà fẹ́ dàbí tó ń ti bẹ́ ànábì tẹ́ rí yẹn ànábì ò kì í dẹ́sẹ̀ ni ìyàtọ̀ ń bẹ láàrin khọ́tọ́ù àti khọ́tí-à khọ́tọ́ù ni kéèyàn ò ṣe mistake khọ́tí-à òun mọ́ túmọ̀ sí ẹ̀ṣẹ̀ mọ́ túmọ̀ sí má sí àǹgbá mi ànábì ò lè dẹ́sẹ̀ ṣùgbọ́n ànábì lè ṣe mistake tọ́ ló pèsè kéèsì ẹ̀rẹ́ pa sọ pé ànábì rí pa fọ́jú ànábì gbójú ànábì sọlọ́lọ́wọ́ àlẹ́ ọ̀sálàm ó fẹ́ sọ nǹkan kan di haramu fúnra lára rẹ̀ nígbà ọ̀rọ̀ àwọn ìyàwó rẹ̀ ó wá fẹ́ sílẹ̀ pé òun ò ní dọ́dọ̀ ẹnìkan mọ́ ọlọ́run sọ pé ya ayu ànábì yìí
lima tu harimu ma ahalla Allahu laka tabetagi murtata azwajik in tolo se la ra lius ve mo se la ra mo tori awon yawo re bi so lo na mo pa na bi si saki mo ro ko ti baba wa ehe so ko senti o ni bi to kusi ata awon sahaba sugbon kesi bi ka pun won lo puro o abi ka so wi pe won paro kesi bi be won mu wa oda gbogbo awon baba ta so ko wa ni bi tan wa kusi yen tun wa lele a tun gbodo yen kesi ke bi tan ba ti wa kusi yen o wa so desin ya ni so desin o a gba pa baba wa won ku be yen looto awo wa ni tele won tawon yen wa to fe so bi tan baba wa kusi ton ti fe so desin awo wa mo wa won yen so ko iro o ke sesin o asise laarin yi je o asi ni tele won ni kini o ni be mo ro ko ti ye ba ah ni tele won be so agbodo sakesi be na pe ah se bi won ti sa ti je ka mo wi pe ko se nti o le sasise o ko le ye bi se ri pe gbogbo na sa la le sasise lo ye ke awon baba wa ti won ti lo yi won gbianju sugbon ko se nti o ni bi to kusi awon mo be lo pe olorun ba wa ke won ba wa ge won ibi tan ba wa ku si ba fori eji won ibi ta ti ni su pe lawon yan na niyan awon wa fe so asisi awon baba wa awon fe so desin awa n o anife won looto sugbon bi se bi ife awon baba na la ni ta fi segun tan se ah ke sa se pe en ti won se le na la na in tan se ah ah omo odun melo le mi bi mo se wa awon baba wa ina na nsise bo ta ba won lori re na awa ni de ka so pa fe baje sugbon ta nso ni pe ibi tan ba ti wa sasise yen mo tun so pa tun gbodo se kini o agbodo tele won lasise yen ah o ani tele won be laye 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 ani tele won be won lo si enikan ni happy christmas happy kini kankan kan ti won jeun sin kankan ni sin na mo ri ti lero pe o si ye ko ri be pelu uniform ile keu kan ese ri bere yen baba wa ona ta le gba down re o na ni wi pe ile ke ton ba ti nko olohun wi annabi wi kama si asayan re lati kama sasayan re se ngbo ni ru bi ta wa bayi taba wan da ko le keu kan o le ro ke boya won to ni bi lo so pe ka mo so ba o ti ye won si ni won pe emi si abumo didi ke do rasta ko fi ya o meta emi da si todo temi ni eni kan ko haya mi wa bi mo kan wo pe a fe wa visit university a si jo wa ehe ke boya won adabi ya lo wa ni ya wa mo so ro mi bi sugbon baba wa ile keu won si e mo pa lo won si e mo gan pa won si e ma wa kan wo bi nti wa ni sugbon baba wa ile ke to ba tin ko yan ni olorun wi annabi wi iru ete sonse eyin na ni anabi o ko wa a je wi pe kiyan mo mo lo si ru kini o iru benu o eyin kan ti down re e kan ti ni sin ba ibi to ba tin ko ni olorun wi annabi wi oni kiyan mo mo lo olorun wi annabi wi te kan se kan kan so olorun wi annabi wi lenu o teyan ri ise si yen gan lara won ti won si tun mo sa won adada le kokan ninu esin ti ese le ke tun mo so wi pe aburo ero opuro ni ti ese le ke o to se wi pe e wo le ke kan ni ara won kan laipe yi te pe do madrid da ko ke so won morikazi lo nton o tori tin ba so ko mo wi morikazi ni to nsogun fun awon yawu no ati nbo won ma gbe wa bi bayi to nsogun fun awon mo yawu ke so won morikazi e ke tin ni se bayi but ti wa sa ni pe ile ke olorun wi annabi wi iyen ni ka se kini iyen ni ka moju to ko albi allah subhanahu wa taala ko se alekun ike atige fun baba ti won ni bi ati gbogbo awon fatan ti lo sheikh adam ni atawon fata mo atawon ta mo ko de ba samojuko awon ati se won subhanakallahumma wa bihamdik ashhadu an la bakan na olorun ba ko ba lo re mi mallam yusuf adepoju ko ba lo mallam yusuf adepoju ko ba wa gbe wa bori gbogbo awon ota won ota le ni ota koro ota gbangba baba si mo so amoni sina fa moni sina tin ton ba ndaro mo se mo so nu olorun ba gbe won bori gbogbo won olorun ba gbe won bori gbogbo won fortress university olorun je ko de ibi tan fe ko de loju aye won kolorun ba ba ogun lemi subhanakallahumma bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik ati gbogbo awon kadi bla papo astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh
life ni aye awon ko ti pari won ko wa yin be se nso won ehe Thank you.